Moi, quoi? Meeting, but I can't believe what. God, I tell you, I need to get up. I got up today.
Tori be de na mo se rush la ta ro. E ma binu, e ba mi fi sikula. Mo ba de ma je. A fi sikula fun yin. Kenny nice o. O da mo. Mo ga pe ma do fi. Okay. Kenny nice. Mo ki gbogbo eyin ojise ile ise yi fun ise takun takun ti e ti se tegan ko eni ti o fo soke to fe nganle iru eni be ti pari ijojijo lekan si mo dupe lowo yin fun atileyin yin amo riri ise ti e se amo sa te ba se akiyesi lenu igba die seyin every wi pe ajo wo gba bi ti tele nitori na awon alase ile ise ti fenuko lati dide eku ninu awon osise enikeni ti iru igbese yi to ba kan ki o ma fi se ibinu rara mo ro wi pe alaye mi pe o ye wa dada ti a ba ri eni to ni ibere e seun. Mo ki oga ile ise ati awa oludari ile ise yi ati awon akegbe mi to ku mo fe bere ibere lowo oga ile ise wi pe lori owo osu meta ti anje awon osise igbese wo ni ile ise ngbe lati san owo osu na fun awo osise e seun. O seun omi dan oluwa fun mi ke awon alase ile ise ati fenuko lati san osu kan ni kete ti ipade yi ba pari mo si fi da wa loju wi pe ki osu to nbo ko to pari a o san osu meji to ku si banki onikaluku mo ro wi pe alaye mi pe o ye wa dada mo dupe o. Egbona ese ti e fi gbe ile ko ja ori ofe ti mo iran igba ikeyin yi e o le dawon abi o dana oro yin yemi e gbe o mu yi soke e yi le ono ki awa be yi soke e yi le ko ni ile aye ki o ba o ko ko lo mu ni mi wa Oluwa ti o nile Oluwa ti o lola dadara Oluwa ti o lola dadara ni ogogo egbe ori soke eyin le lo ki ara ju mo egbe ori soke eyin le ko aye aye ki o ba ogogo ki o mo ni iwa ta ni ogogo Oluwa ti o lola dadara ni ogogo ohun na ni o ogogo. Thank you.
Hello. Hello. Yeah. Adio Baun. Ile lo wa office. Mo on lo office bye. Ah, mo timbo. Si fi to ni ki ko wa yen ti wa lowo mi. Okay. No problem. Ah, ma to dodo ensin. Ah. Do de mi ni pe. Ah, oke oja. Alright. Hello, John. Yeah. One guy is coming. He's coming to my office now. Don't allow him in. Alright. My wole o bobo bina bina ka bayi yes so are o to bi de bayi ma je ko wole so fun pe mo ti travel abroad pe ko wa in 3 months time okay yes so fun pe ko wa in 3 months time aha good of you yeah good nonsense eni ta ma ko ri buruku ti won ba na won wa ma ko bukata ti e ba mo Remi lekun Segun kilode Mami o te ba ti le ba mi ati aburo mi so school visual ale lo school ola kilode se bi mo wa school yin lana ti mo be awon oga yin mo ni ko ni suru fun mi ko je ki ngbowo ajo eh se ni mi yes wa ti na abi pa jale o tun pe wa ni akoshi beru ah akoshi beru oye olo Mami se lo to gan na yin ga ko si beru ni. Lenu esegun. O npe mi ati baba e la ko si beru ni ye o. Kan daddy dotun ni daddy mi ni bayi. Baba ma ba n so school fees mi ba se n so dotun. Mi ja si mi ba mo ma nu mi. Ise ona. O da e wole, e wole. Daddy ni fe je. Sere wa si bi ni are mo ki a wa lo nse ninu igbo buruku yi ati bi pe ki se iru wo are mo oba nla oba ade simi loye loye ko nikan ma gbe inu gbo yi be ni ti o ni eniyan o se o ajala ta nno se bi won ni iwe didi ti o ko ranse si afin baba mi imura re ni mo mu nibi ki a le tete se ohun gbogbo ki a se pale ohun to run le mo kabiyesi o ati gbogbo eyin oloye baba mi ti e ba le fi aye gba mi mo se tan lati tu edidi ati lati ka o ton be ninu re pelu be gege ti e ba le fi aye gba mi kabiyesi mo se tan lati lo koju oba lu aye lori oro ton be nile yi kabiyesi Tu vas arriver. Mo fi ase mi fun o. Kabiyesi se se. Kabiyesi o. Se kabiyesi. Se kabiyesi.
ko si wa ma wo tere le mi ma ba wa emi o ba ti jaba bo ti wo ko mo on te mi kan ba wa ni pe ko fe mi le kin wa lori ipo oba mi ti mo ti wa tele tele ki iwo si je amugbalegbe mi ka jo ko mo lupobo ka si jo mo pase lori awon onde lo ba tan rara o mo ti pinu lati se gege bi ohun ti o ko sinu iwe edidi ti o fi ranse si afin baba mi mo si ti se tan lati mu ife baba mi se oro alakoso tabi alakoso ti o so fi yen le iyen ko loro kan are mo ko dabi eni pe ori pe mo bu ola fun o ah wo emi nikan ni mo wa si bi yi lai mu eso tabi ijoye kankan dani obi are mo ko si dabe ni pe oni oye kikun nipa won ti mo ko ranse obi o le die o se je ka fegun otoloto ka jo ma pase mo ni be ko ah ah awon ti a ran mi lati kede ominira won awon ti a ran mi lati si ilekun ori ofe fun awon ni iwo wa so pe ki a jo ma pase le lori oda oro re ye mi wa gbo o mo fe gba oniyanju ni pe ki iwo na tete ya sokale ko lo ma mura ki a le tete se ohun gbogbo to ye ka se ka gbagbe esi be bi o ba je pe o ko jale lati yi ipinu re pada ko buru boya o ka de be abi o se ti gbagbe bi pe oran to wa nle yi yo na oni eje re ta o gba sinu igba ademu aye ko wa tan sibe yo wa na oni emi re ki a to le fun oni kokoro ile tubu ti a ko awon onde na se wa gbo se leyin iku re abi iku re ni yo wa gba kokoro lati kede idasile awon onde ko ba ma jewo iwo oju kan epa oju kan ere mo mo be mo ka be o ye mi yeke yeke wa gbo o bi a o ti kede ominira awon onde leyin ku mi o ko ohun ti mo sa mo ni wipe mo ti pinu mo si ti pe si ara mi sile lati yonda ohun gbogbo ti o bere fun ominira awon onde yi se oro mi yi obi ipade pari ko buru ai so pa omode omo dete gbe ba ti nikan danu gbogbe Kilo de ti gbogbo re dojuru fun mi bayi si ori baba ti ya mi ti sun lorun ni se bi won so pe oku olomo ki sun pelu bi we ri mi se yanran tito ko si le ise to se tan lati gba mi gbogbo awon ore mi ni o fe ri mi latan mo
ko sowo ko so nje ko si fokan bale mo wa deni to wa monu yara kan soso iya ma je mi o ki lo ku mi ku eronu e piwada ni tori ijoba run ku si dede Jesu ni e wa si odo mi gbogbo eyin ti ise ti a si je ru wole lori ipo kipo ti o wa wala to wu ko ma la koja Jesu se te lati gba o iwo wo ewo niyan wo to ba gbe ariwo re leyin ara mi ti n ba fi ikan ra la koja mi se pe fun o ni bonu e to fi ku eronu e pi wada akoko to lati fi ti mi ko okara gbogbo aye ero ti o afuru gbe ki sasun piye pata ma gbin epo sajara ji loju orun ore se o gbo ko ma ba fi kahanu ajagabiro mi ranti ile oja laye mo fe ki e mo yo ti peto ti o fi ma rin ninu iponju o se aini won e mo kon re sibe e se ti o ko fi gbe oju re soke ki o wo ile kan ja ori ofe ele ti asisile fun o ki o sibe siran gbogbo ti o nilo lofe duro na ara kon on ta omo la omo ewo to ni oja ori ofe gbogbo eyan lo mo yi pe oja kara kata ni oja obagan owo re oja re ni atina ti alara atina tajero ati na toro gun aga emi ori oja kan teyin o na ti oni sanwo adio ohun ti ko yi o ni pe eni to ni oja yi lati ipinle sese aye wa o ti se gbogbo re lase pe ti re kan ni pe ki o se akojopo gbogbo ti onilo ki o si be si ni gbegbe aye alafia ohun ti mo ri ni pe omugo pata gba niru eni be olohun o ni je ka sowo so ti tori pe ninu oja kara kata ni ko si oja teyan ra ti o ni sanwo adio ma so be mo yo ma yo dada laipe oya je ka te so oja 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 ori ofe o oja oja ori ofe o baba loke ko fanu gba wa ka ma so nu si oja aye baba loke ko fanu gba wa adio gbagaye ni a n pe ni oja ori ofe ele ti mo ti wi fun otele nitori na wole le bayi si akojopo gbogbo ti o si alai ni fun ki o si be sira gbogbo lefe oya wole lo supiye fun abikita loju ona o kama padanu ore ofe yen fun abikita loju ona o kama padanu ore ofe yen oja oja ore ofe o wa sibe pelu irele okan
tun ma gbelebu le lara keji tori aibikita ko ma basa ile ogonu la shara ko bale debe ko ma basa ile ogonu la shara ko bale debe oja oja ori ofe o oja oja ori ofe o baba loke ko fanu gawa kama sonu si oja aye baba loke ko fanu gawa kagule se bute o Elo ni gbogbo wo mi. Eh eyan ma se onu se gbogbo awon ja to wa bi ba yo fe. Eyan kan ti so gbogbo we so eye te white and gbe ti e mu ti ke ma lo. Yes, mo se wa mo yi pe o to ni anu so pe oja ori ofe ni oja to wa nbi pe enikan ti so wo. Won ti so. Ah! Wow. Enle alakunrin mo sakesi wipe lara awon eru ti e ra won yi awon kokon wa ninu eru yi ti o wulo fun yin ki e ma ba si ori ofe lo ati wipe awon oja ti e o ni lo won yi o se se ko fa ipalara fun yin ninu irin ajo yin ni ba fe ke sakesi ke le mu won kuro ko ma ba fa ipalara fun yin tani o iwo da bi aanu to toka oja ori ofe fun mi eh alakunrin ti ba de fe ke sakisi ko ma ba fa ipalara fun yin ni ko si kankan tan o da mi mo to ba to di mi lona to je nko ja ti foju eri eh eh oh adi ho oh kini o fe jiya ni di fun mo O ya mi lenu bi mo tin bo ki mo lo le da mi duro pe mo ni awon eru kan to wa ninu eru mi ti o ye ki n ko meru o le se ipalara fun mi le lo sa pa bayi o lo mu nu binu so da bi eyin ti e toka oja ori ofe fun mi ni to fi wa bi mi lona ti o je nkoja e wo bi mo se n wo igan inu bi mi eni ko ku o nbi tabi ke mi ku o nbi fun aji o Inu bi mi. Ti ni mo ro mo lara o ti o ba je be mo fe lu lalupa ni la sha o ba le de be
rẹ mọ ǹjẹ o ṣetán láti yí ìpinnu rẹ padà àbí orí ìpinnu yìí náà ló wà ni mo ń bèèrè wípé ǹjẹ o ti fara mọ mi láti jọ máa ṣe ìjọba lórí àwọn òǹdè dámi lóhùn mo ti pinnu pé ìfẹ́ bàbá mi ni mo ṣe láti ja ìjà ìgbà ìkẹyìn yìí ṣé o mọ̀ pé ìgbésẹ̀ ìkẹyìn tí a wà yìí yóò la ti ẹ̀mí rẹ lọ́wọ́ àní a ó gba ẹ̀jẹ̀ rẹ kí a tó wá lọ pàdé ní ojú ọlọ́mọ òtó níbi tí a ó ti gbé ja ìjà ìkadì tí ìkẹyìn ibẹ̀ la ó ti mọ ẹni tí yóò ní kọ́kọ́rọ́ títí àwọn òǹdè bẹ́ẹ̀ ni mo mọ̀ mo sì ti ṣetán fún ìjà náà bí orí inú rẹ yóò bá wá fìyà jẹ ọ yóò jẹ kí n borí rẹ ní ojú ọlọmọ òtó ló bá jìyà jẹ nínú ẹ wo ẹ mu ẹ dé ẹ páńpákúpa àmọ́ ṣá o ẹran tí bá ń gba ẹjẹ rẹ sínú igbá wá fún mi olórí kunkun ọmọ bóyá bóyá bọ́sọ̀ rẹ. ẹni tí ó lọ yìí òun ni ẹni tí ó jí ọ̀pọ̀lọpọ̀ ìyà láti lè ṣe ètò ohun gbogbo tí ń bẹ nínú ọjà orí ọ̀fẹ́ èyí tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń jí àǹfààní rẹ̀ tí ìwọ pàápàá tí ó wá láti wá ra ọjà nínú rẹ̀ lọ́fẹ̀ẹ́ ìwọ wá yí àfibisó lórí ẹ̀dá yí àfibisó lórí ènìyàn. mi ò mọ̀ pé irú ènìyàn pàtàkì bẹ́ẹ̀ ó lè múra yẹn pẹlẹ bó ṣe múra èyí ló mú kí inú bí mi nígbà tó ń bí mi lọ́nà ṣé mi ò sí orí ọ̀fẹ́ tí mo nílò rà ẹ bá mi bẹ kó sàánú fún mi. kò yà ọ́ lẹ́nu pé ẹni yìí kan náà ló gbà mí ṣiṣẹ́ láti máa ṣàwárí àwọn ènìyàn àti irú àwọn ènìyàn bíi tirẹ̀ báyìí láti wá ra ọjà lọ́fẹ̀ẹ́ nínú ọjà orí ọ̀fẹ́ yìí wá wo ohun tí o fi sẹ́ fún olórí. ẹ bá mi bẹ̀ẹ́ fún àánú lẹ́ẹ̀kan sí i tèmi lórí ọ̀rọ̀. ẹ sàánú fún mi. sanu fun mi. mo nílò ìrànlọ́wọ́ kó tó bọ́ sórí fún mi. ìrànlọ́wọ́ ta ni. so ọmọ ilé ọkùnrin ajínrere tó máa ń pariwo lẹ́kùnlélé wa láràárọ̀ mo nílò ìrànlọ́wọ́ kó tó bọ́ sórí fún mi. ó dàbí pé grandma mọ bẹ wọ́n ní àwọn bíi méjì àbí mẹ́ta ni wọ́n jì jọ ń gbé. tètè mú mi lọ síbẹ̀ ní kíákíá àní kó tó pẹ́ jù kó tó bọ́ sórí. bóyá ẹ jẹ́ ká lọ. àlàáfíà fún yín o ẹ káàárọ̀ tí ò sí wàhálà ó wà ṣá ó wà wájú kò fà. ṣé kò tí ì bọ́ sórí fún mi báyìí. mo láyọ̀ láti sọ fún yín pé kò ì bọ́ sórí àti wípé àyànfẹ́ ọlọ́run ẹ jẹ́ ṣẹ̀rí ìjọba méjì ló ń jìjàgbọ̀ lórí ìrìn àjò ẹ̀dá ènìyàn
ijoba akoko o ni ijoba isu ijoba satani o lo ku awon eniyan sinu wahala iponju o lo ti awon eniyan mole to fi sekeseke igbekun to fi di won ijoba ekeji o ni ijoba Jesu Kristi oluwa wa on lo wa saye lati pa gbogbo ise isu dori pe bibeli so pe nitori ide yi ni omo olorun se farahan lati pa ise isu sari eni te gbaleti ninu iran yen oni Jesu Kristi beni oja ori ofe oni aye yi opolopo on te ra ti Jesu n gba lowo yin pe ko wulo fun rin ajo yin oni opolopo eniyan na gbe dani loni tin se ese aton to le di won lona lati wo ijoba orun opolopo nta ara ni oja ore ofe aye yi je ore ofe fun wa awon won yen ni iwa ti ise si ti a ko dani ti ko le je ka jogun iya ni pekun bi e ti gba leti be ni opolopo n gba leti lojojumo nipa iwa ati ise won emi na ti gba leti ri ṣùgbọ́n ohun tó fi mú yín wá sí yìí àánú tó mú yín wá òun náà ló mú èmi náà wá àánú yẹn náà ló sì mú yín wá síbí lónìí bẹ́ẹ̀ ni ìjẹ́ mọ̀ wípé oore ọ̀fẹ́ ńlá ló fi fún yín láti padà tọ́ wá lónìí akọ wípé nítorí pé ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún wa ẹnikẹni ìbá ṣe aborisa ìbá ṣe onífa oṣó tàbí àjẹ ẹnikẹni tí ó bá lè gbà á gbọ́ kó má bàa ṣègbè ṣùgbọ́n kó lè rí iye àìnípẹ̀kun mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run torí pé ọlọ́run nífẹ̀ẹ́ yín ló ti fi àánú gbà yín bí ó ti gbà wá náà Jésù Kristi mo ṣetán láti gbà yín tí ẹ bá ṣe tán láti gbà. Ẹ sáà sọ fún mi pé kò tí ì bọ́ sórí bó sì lè fàánú gbà mí. Mo ní kò ì bọ́ sórí fún yín níwọ̀n ìgbà tí ẹ bá ti ṣe tán láti gbà. Ẹ̀gbọ́n tó sọ ni ó ní èmi bẹ ní ọ̀nà ọ̀nà mò ń kanlẹ̀kùn ó ní ẹnikẹ́ni tí ó bá gbọ́ tó bá sì ṣílẹ̀kùn èmi yóò wọlé tọ̀ wọ́n sì bàjẹ́ ó ń kanlẹ̀kùn ọkàn yín níwọ̀n ìgbà tẹ bá ṣe tán láti ṣílẹ̀kùn fún. Ṣùgbọ́n tí ẹ̀yin ṣetán láti gbà. Kò sí ohunkóhun tí ẹ ní kí n ṣe tí mi ò ní ṣe nígbà tí ẹ ti sọ pé kò tí ì bọ́ sórí. Kò ṣetán láti gbà. Ògo ni fún Olúwa. Ẹ kú lẹ̀. Ọjà láyé mo fẹ́ kí ẹ mọ̀, ọjọ́ kan la máa padà sílẹ̀, tí o bá wá pàdánù oorun, kí ló fẹ́ sọ fẹ́lẹ́dà rẹ̀. Ọjà láyé mo fẹ́ kí ẹ mọ̀, ọjọ́ kan la máa padà sílẹ̀. Sofa le